Mr. Ibu gẹgẹ bẹ ti mọ wi pe Mr. Ibu ti je Olorun ni pe o jade laye. Ke ba wo interview ti Mr. Ibu se last. O ni baba ohun pe o fun ni majele. O ni pe lara awon egbon ohun kan na o tu je majele pe ohun gan papa fun ara ohun na tu je majele. Ki lo fa ti gbogbo nkan yi fi nsele si molebi won sugbon to ba ye pe ilu bi ilu oyinbo ni a wa ni ti ru ko ba yin sele to de so jade nkan ba je evidence fun awon agbofiro lati se iwadi ohun to nfa nkan bayi so a o je awon anfani fun won lati se iwadi sugbon ilu ta wa yi olorun ni alaabo wa ohun lo nda bobo wa lo nwa pelu wa ni gbogbo igba e wo bi ka to lo ninu oro na to ba je igba kokoko ri ten wa sori kan ni a fe je ke subscribe lati ma je igbadun gbogbo bo se lo pata lagbo osere la wa ma mu wa fun yin lati ma je igbadun re e wo to ba je igba kokoko ri ten wa sori kan ni e subscribe lati ma je igbadun gbogbo bo se lo lagbo osere won ti gbe oku Mr. Ibu won ti gbe lo si ilu won lati lo sin so bo ba tu se nlo lori ti Mr. Ibu a ma je ke mo atu gbo o pe eni ti Mr. Ibu to adopt gege bi omo re obirin oni Mr. Ibu ti ku ati Instagram o ati Twitter o de sare delete gbogbo video Mr. Ibu o delete gbogbo e kuro ki lo de se wo lo na account ni o de sare gbe picture ara e sibe ah se yen tumo si wi pe Mr. Ibu ti ku tele e o je ka gbo ni abi o sese ku abi ko to ku lo ti sare se awon kan bayi awon eyan nwo yin ni ita iru nkan bayi ko je ko ma ko ah mo fe le so pe eyin fun ara yin gan legbemi arakunrin yi nitori pe mo ranti nigba ti won da owo fun arakunrin yi fun iwosan ara re pe ko le gba iwosan ki le se